Africa Content TV. Rédèrèdè ṣẹlẹ̀ nílùú Amẹ́ríkà, especially láàrin àwọn akátá. Obìnrin akátá wà Àtọ́mọ́ ọ̀tá ẹ̀rí ìgbẹ́ o. ọ̀rẹ́ akásọ̀ ọmọ òde. Ó dá lọ́kùnrin, kọ́kọ́ fún láyé gbogbo sùlẹ̀ ẹ̀bọ̀. Bọ́kọ̀ bá fún láyé Adógún ayọ̀kọ̀, ìyá ò lè ṣẹlẹ̀ nílùú Nàìjà wa. Kò tiẹ̀ ló yàgò ní ilẹ̀ Yorùbá tí ọ. ọ̀làdọ́gbọ̀ má lọ jẹ̀bà tó lè jù. Ilé Ọlárí ẹ̀ oṣù Ọlárí ẹ̀ ọ̀dọ̀dọ̀. Bàbá máa bá mi wá máa ọmọ mi ìjàmbó ní ọba wá o. Ọba wa bá mi wá máa ọmọ mi ìjàmbó ní ọba wá. Èèyàn máa di bá àmì aláwọ̀, èèyàn kí fúláfújì ní aláwọ̀. Ó lọ bẹ́ẹ̀, ó lọ fà. Ọmọ owó àti ìmọ̀ṣẹ́ ṣeré lọ bẹ́ẹ̀, èèyàn kí fúláfújì yóò wọ̀ ṣe. Akéré ẹlẹ́sẹ̀ kan tiwa, ẹlẹ́sẹ̀ kan wá. kàkà kò ṣubú ara ló ń ta. Kàkà kò ṣubú ara ló ń ta. Èèyàn tẹ́ni aláàṣọ mọ̀ṣẹ́. Lárí. Ó lẹ́nu. Ó lẹ́nu gan. Lẹ́nu bá Ó ti mọ̀ ẹ́ jù. ti mọ̀ ọ́. Sáyìn bá kọ̀ ìyàwó, ó ti mọ̀ ẹ́ jù. Lárí o, sálárí o, ọ̀dọ́mọdé olówó. Young millionaire. Sálárí o, òṣìṣẹ́ ọmọ owó ti jẹ́ àkíwò o, èèyàn mi àkókò. Ọmọ owó èèyàn bàbá làjò nínú Chicago. Èèyàn mẹ́dí aláṣọ ọmọ owó àkíwò o. Young millionaire ńlẹ̀ sàlárì rẹ̀ o. Ọ̀nà orin la máa ń kà á, àlàáfíà. Eke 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 ọtọ fún kẹ ayagbẹdẹ ogun ayagbẹdẹ rẹ ayagbẹdẹ ogun nìbàdàn ayagbẹdẹ rẹ eke ayababa láyé nìyẹn o ìlẹsẹ èèyàn jí bọ́lá. ayagbẹdẹ nìyẹn. Gbẹ̀dẹ̀ nìbàdàn ọmọṣẹ́. Àyìnkẹ́ tó tọwọ́ ìjọba ìjọba ọ̀gá. Mo ní èmi nìyẹn. Tààrà òun. Ọmọ tá ni wọ̀. Ọmọ tá làwọn. Èmi náà ń kí àwọn tún lé òwe sọ. Mo bá wọn gbà bẹ́ẹ̀. ẹ̀jẹ̀ kan máa bú wa kán ṣáà máa gbé wá lọ́bẹ̀ o. Tọ́wọ́ máa fi jẹ́ kọ́ra tọ́mọ máa fi gòkè àgbà. àtọmọ kékeré àtàgbàlagbà. Ayagbẹdẹ rẹ. òbòye wọn ìwọ dáadáa. Ayagbẹdẹ nìbàdàn ọmọṣẹ́.
Gbẹ̀dẹ̀ ogun ní Ìbàdàn ìyẹn tọ́jú young millionaire. Ayágbẹ̀dẹ̀ ní Ìbàdàn ọ̀rọ̀ rẹ̀ mọ́jọ́. Tiwọn Adéjọ́jọ́ èèyàn máa ń lọ. Ẹ káàbọ̀ sílé agbára bá a sẹ́kù. Ayágbẹ̀dẹ̀ ogun. Ẹ káàbọ̀ sílé agbára bá a sẹ́kù. Wọ́n ní mo lẹ́rù kú mo ní rìsáìkù. Bọ́rí mi gbọ́ ìmọ̀ aṣọ tẹ̀kú apá. Àwọn ni mo kárí sódà sókè mo kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Láyàgbẹ̀dẹ̀ kú òun náà òwe ti ara ìdí òjò wọ bẹ́ẹ̀ láyàtànà bí ìjẹsí iná láyàtànà bí ìjẹsí yóò sọ̀rọ̀ ìbá wa sí láàrú. ó ní kó má sùn lọ. ìbá wa sí òkúnlẹ̀ láyàgbẹ̀dẹ̀ náà rí ẹsẹ̀. Tiwa ládé jíjọ wọn lè máa so. Ètò lórí tiwa. Ìyàwó Ánábì ìmọ̀jọ tiwa. Ànàbì Jésù ìmọ̀jọ. Ayágbẹ̀dẹ̀ ogun jíjọ wọn lè máa so. Ìyàwó wọn nìbàdàn ayábàbà láyé. Ìyàwó wọn nìbàdàn jọ. Báyìí náà ni ó, báyìí náà ni tiwa. Tiwa báyìí náà ni àní, báyìí náà ni ó gbẹ̀dẹ̀ ogun. Àní báyìí náà ni gbẹ̀dẹ̀. Wádé kò báyìí náà ni wádé. Ilé mọ́gà jẹ́ o. Ọmọ jẹ́ mọ́gà jẹ́ o. Ọ̀tọ́rìtì mọ́jọ́. Ogun parẹ́ wọn. Tìyàwó ọmọ ẹ. Wadeko January 6, 2024 oníbàwásíládù ní ọkọrin ìyẹn nípàdé ní Genesis ó lọ bẹ́ẹ̀ yẹn bàzó Wadeko ọmọjọ báyìí náà ní gbẹ́gẹ́ tiwa lọ́lọ́ báyìí náà ní o tiwa àyànà kí jẹ́sì òjò. Ọmọ kò kí n jẹ̀sẹ̀ náà. Káló lọ́wọ́ dé. Ọlọ́mọge lè yí bẹ̀bẹ̀rẹ̀ láńbò. Àmì kò kí n jẹ̀sẹ̀. Ó ní Káló lọ́wọ́